nílé lóko lájò lẹ́yìn òdì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun Láìtì. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tẹ́lẹ̀ gbogbo tẹ́ bá tẹ́ láǹfààní láti máa wò ìkànnì Orísun Láìtì. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbogbo wa. Ojú tẹ̀ fún wò wá àti títẹ̀ fún wò wá lòdì, kò sì ní fọ́nà ṣe ìwé. Ẹ ṣeun. Orísun Láìtì TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Orísun Láìtì kí ẹ lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò yìí. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti sí. Ẹ ṣe àmínà, ẹ ṣe àmínà, ẹ ṣe àmínà. Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o. Ẹ̀wọ̀n ohun tó dàbí ẹni pé irú ẹ̀ ìkọ̀pọ̀ òun ni wọ́n ń pè ní ẹ̀wọ̀n. Ohun tó dàbí ẹni pé irú ẹ̀ kò pọ̀ òun ni wọ́n ń pè ní ẹ̀wọ̀n. Pé kò sí. Pé kò sí. Àmọ́ ó kéré. Àmọ́ kéré. Ọlọ́run ti wá ṣe ẹ̀yin náà. Ọlọ́run ti ṣe ẹ̀yin náà. Bọ́lọ́run ti ṣe yín. Bọ́lọ́run ti ṣe yín. Tó jẹ́ sí pé àná. Tó jẹ́ pé àná. Ẹ ń sọ̀rọ̀ àná bí ẹni pé ẹ ti wà ń bì. Ẹ ń sọ̀rọ̀ àná bí ẹni pé ẹ ti wà ń bì. Èní. Ẹ wá ń sọ bí ẹni pé kò síbi tẹ́ ẹ̀ sí. Ẹ wá ń sọ bí ẹni pé kò síbi tẹ́ ẹ̀ sí. Ọ̀la tí tún bọ̀. Ọ̀la tí tún bọ̀. Yóò tó á dáa ju àná àtèní tá a wà ní ẹ̀ lọ fún yín. Àná àtèní tá a wà ń bẹ̀ lọ fún yín fún gbogbo wa. Bàbá jẹ́ nú àwọn tọ́lọ́run ní bá ṣe wà á dámọ̀ kọ́ nírú yín báyìí pọ̀ kò ní rí bó ti rí. Bàbá jẹ́ pé mọ́ àwọn tí Ọlọ́run ní kí bàbá wá ṣe àdámọ̀ kọ́ òní irú yìí ń bá ilẹ̀ wà kò ní rí bó ti rí. Ọwà o. Ọwà o. Ọwà o. Ọwà o. Ọwà. Ọwà. Kò gbọ́dọ̀ tán. Kò gbọ́dọ̀ tán. Àmọ́ tó bá jẹ́ pé gbogbo ẹ̀ lórí bó ti jẹ́ pé iṣẹ́ àdámọ̀ náà fẹ́ lẹ́yìn tí ń sọ yìí yóò tó dáa jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ A Ọlọ́run. dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá mi kí Ọlọ́run. Ẹ bá mi yìn Ọlọ́run. Ẹ bá mi gbógo fọ́lọ́run. Gbogbo ògo náà. Gbogbo ògo náà. Àtọ́lá náà. Àtọ́lá náà. Mo wá dá a padà fún olórí wa. A dá a padà fún olórí wa. Àfáà wa. Àfáà wa. Àgbà amòfin. Àgbà amòfin. Ṣéhù Dáúd. Ṣéhù Dáúd. Mọ̀láasán. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá kó kò sí pọ́blẹ́mù fún. Ẹni Ọlọ́run bá kò sí pọ́blẹ́mù fún. Ọlọ́run ti ń bẹ pẹ̀lú yín. Ọlọ́run ti ń bẹ pẹ̀lú yín. Ọlọ́run ti ń bẹ. Ọlọ́run ti ń bẹ pẹ̀lú yín. Kò ní fi í lẹ̀. Kò ní fi í lẹ̀. Gbogbo ohun tó wá papọ̀ tí ń jẹ́ èyí. Gbogbo ohun tó wá papọ̀ tí ń jẹ́ èyí. Bí àfáà wa kí lórúkọ ẹ̀? Dáúd. Masha Allah. Masha Allah bí àfáà wa Khidir. Hamza. Khidir Hamza. Khidir Hamza. Ọlọ́run tó ṣe yín lọ́mọ ẹ̀ṣà. Ọlọ́run tó ṣe yín lọ́mọ ẹ̀ṣà. Tó ṣe yín lẹ́ni ẹ̀ṣà. Tó ṣe yín lẹ́ni ẹ̀ṣà. Tó wá fi í ti ẹ̀ṣà. Tó fi í ti ẹni ẹ̀ṣà. Bí ti rí Ọlọ́run ó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run wá ṣe gbogbo àwọn tí ẹ jọ gbà fún bàbá. Ọlọ́run ó ṣe gbogbo yín lọ́rẹ̀ ara yín tó yẹ pé kó wá máa rí òun ní èmi ní ìwọ ní òun ní gbogbo alájọ ní. Gbogbo alájọ ní Ọlọ́run ṣe gbogbo yín lọ́rẹ̀ ara yín. Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ ara yín. Bí gbogbo ẹ̀ ó tún fi máa dá sí i. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe àmínà. Ẹ ṣe àmínà. Àmín ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àdúrà. Ọlọ́run wọlé ayé àràbí tọ́lọ́run gbé síbẹ̀. Ọlọ́run wọlé ayé àràbí tọ́lọ́run gbé síbẹ̀. Àmínà. Lọ́bẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run. Lọ́bẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run. Allah. Mina Muhammad. Mina Muhammad. Mim Muhammad. Muhammad. Ọlọ́run wọlé èyí tó tún kù ní gbogbo àwọn ànábì Ọlọ́run tó rúkọ ní tí àmì yìí tó kó gbogbo ẹ̀kọ́. Ọlọ́run yóò wọlé gbogbo àwọn tó tún kù nínú àwọn ànábì Ọlọ́run tí orúkọ yìí tó kó sínú àmì yìí. Gbogbo bẹ́ẹ̀ ti fẹ́rẹ̀ lọ́wọ́ máa ṣe fún mi. Wàláhì ìmọ̀jọ́ kan rẹ̀ tọ́lọ́run ṣe nǹkan tó fẹ́ fún. Bàbá wa jẹ́ ọ̀kan náà tọ́lọ́run ṣe tó fẹ́ fún.
mo sì mọ̀. Bàbá sì mọ̀ fọ́lọ́run. Èyí sì gbà pàgbára mi. Bàbá ò gbà pàgbára wọn Mo ni. gbà pé ìfẹ́ àwọn ẹni Ọlọ́run tí mo ní tí mo sì ń bẹ̀rù ni. Wọ́n gbà pé ìfẹ́ àwọn ẹni Ọlọ́run jẹ́ níjọ́ bẹ̀rù ni. Ẹni tó bá fẹ́ràn ẹni Ọlọ́run Ẹni tó bá fẹ́ràn ẹni Ọlọ́run. tó sì ń bẹ̀rù ẹni Ọlọ́run. Bẹ̀rù ẹni Ọlọ́run. Atara ẹ̀ ní í ṣe. Táyẹ̀ ní ṣe. Gbogbo tọ́lọ̀ ni a ṣe kí lọ́lọ́run fẹ́ fi ṣe. Gbogbo tọ́lọ̀ ní aṣe kí lọ́lọ́run fẹ́ fi Sọ̀run ṣe. tó ń kí Sọ̀run tó ń kí. kí lọ́lọ́run fi rẹ̀ ṣe. Kí lọ́lọ́run fẹ́ fi rán ẹ ṣe. Àwẹ̀ tó ń gbà Àwẹ̀ tó ń gbà. kí ló fi ṣe. Kí ni ó fi ṣe ṣé bí pọ́lọ́ ni. Sàkátọ̀ ń yọ. Sàkátọ̀ ń yọ. Ájì tó ń lọ. Ájì tó ń lọ. Gbogbo kíní wa àṣẹ yìí pé mo pàṣẹ mo ní mo fẹ́ ẹ máa ṣe òun náà náà gbẹ̀sẹ̀. Ẹ̀ṣẹ̀ tá a wá gbà yóò tún aju tá a ṣe lọ. Ẹni tí ọba gbà fọlọ́ ń ti ara ẹ̀ ní í ṣe. Ẹni tí ọba gbà fọ́lọ́ ẹ̀ ní ṣe. Èmi gbà fún yín o. A gbà fún yín o. Mo gbà ibi kí ọba ti wọ́lọ́ ní gbé ọlá ẹ̀ sí. Ibi ọba wo Ọlọ́run ní gbé ọlá ìsí. Mo gbà tọkàntọkàn tẹ̀mítẹ̀mí. A gbà tọkàntọkàn tẹ̀mítẹ̀mí. Lẹ́yìn náà ti gbà fáwọn ẹni Ọlọ́run tó Lẹ́yìn náà ti ṣáájú. gbà fáwọn ẹni Ọlọ́run. Ọlọ́run ní kọ̀ yín lẹ̀. Ọlọ́run ní kọ̀ yín lẹ̀. Ẹ ṣe àmínà. Ẹ ṣe àmínà. Àmín. Gbogbo ohun tí ìjòkó èmi ìbá tó wá bíṣẹ́ mi ẹnì kọ̀ọ̀kan wá nú ohun tá a gbọ́. Gbogbo tí ìjókòó yìí ní ìbá tún bí sí ẹ̀mí ẹ̀dùn kọ̀ọ̀kan wá nù ń tá a gbọ́. Àti ohun tá a rí Àti ń tá a rí. láàrin wọn pẹ̀lú mi àti láàrin yín. Láàrin wọn pẹ̀lú àwọn bàbá wa àti láàrin wa. Ó ti kún ohun tá a fẹ́ rán láyé o. Ó ti kún tá a tún fẹ́ máa rán láyé. Gbogbo ìgbà tó bá kan Ọlọ́run já rí ìṣe. Ọ̀la àmìnà àmìnà la àrídọ́ bí wà ìdàtí. Àmìnà àmìnà la àrídọ́ bí wà ìdìhá. Àtà ò bá ní gàrá mi ni yóò ná àmìnà. Àmìnà àmìnà la àrídọ́ bí wà ìdàtí. Àmìnà àmìnà la àrídọ́ bí wà ìdìhá. Àtà ò bá ní gàrá mi ni yóò ná àmìnà. Àmín. Àmín. Gbogbo ohun tí èrò tí ń jèrò tí jòkó yóò tún fi kún èrò bàbá wa, ọ̀gá wa, amòfin, Shehu Dawood Malasan ní ìbíládì Yorùbá. Gbogbo ohun tí jòkó yóò tún bí ṣe nínú èyí tó bẹ́lẹ̀. Gbogbo tí jòkó yóò tún bí sínú. Ṣé ni òun tí ó máa ṣe? Ṣé ni tí ó máa ṣe? Èyí tó bí fẹ́ yan ọmọ tẹ́ ń bọ̀ lọ́la náà àtàwa náà tá ń bẹ lẹ́nìí. Mo ti sọ gbígbọ́ rírí òun lò kéde tá a rù kiri. Òun lò kéde tá a rù kiri. Èmi ti bẹ lọ́kàn yín jọ́ tẹ́ ń bẹ lé kéwà àti àfáàdà àfáàwà kídì. Òun ti bẹ lọ́kàn yín jọ́ tẹ́ ń bẹ lé kéwà. Tọ́lọ́run bá ọlọ́run náà lọ́wọ́ àṣẹ Ọlọ́run wá bá ní ọwá ṣe lọ bẹ́ẹ̀ gbogbo wa láṣẹ yọrí o ọdọwọ wa òun ni ká máa wò wájú o òun ni ká máa wò lẹ́yìn òun ni ká máa wò lókè òun ni ká máa wò lẹ̀ lọ́tún lọ́sì òun náà ni gbogbo bí a bá dojú kọ ibi a bá kẹ̀gbẹ́ sí òun náà ni òní jù wálẹ̀ òní padà lẹ́yìn wa aláàlùkọ́ àdáàzì ọlọ́run ó dúpẹ́ fún Ọlọ́run dúpẹ́ fún ẹ kó ní pẹ̀lú àlàáfíà pẹ̀lú dùnú Ọlọ́run gbàkóso ẹ débí pẹ̀lú rọrùn ẹ bá wa bẹ́ẹ̀ ti fẹ́ pẹ̀lú àlàáfíà ẹ tún á kó àjọṣe tẹ̀síìrì. Bàbá ń béèrè ni o, wọ́n ní sáàjọ ṣe tẹ̀fsírì ni. Ẹ lọ sọ́dọ̀ ẹ kò ṣe kankan ọ̀hún ní ìhín náà ẹ lọ́wọ́ yọ́nú mo dúpẹ́ adúpẹ́ ọlọ́run máa dúpẹ́ fún wa ẹ ṣe.